friends, and welcome to another session of Yoruba Stars! Yoruba Stars! Yoruba Stars! Yoruba Stars ni wá! Yoruba Stars! Yoruba Stars! Yoruba Stars ni wá! Yoruba Stars! But before we begin, we have a very lovely video from David. Akabobo bayi shede dadawa adupe awadada asheshe bere awubadu arawa pelu eko uriatere. Wow, David, that was amazing. For David. For David. Well done, David. Now remember, boys and girls, if you send in a video of yourself practicing, I will be sure to give you a shout out. Please, we have a lot more songs than Ekabo. Learn the other songs and send it in to me, and I will be sure to give you a shout out. Parents, remember that we're starting our online classes on Monday the 13th of April. What we're learning in these short sessions is just a snippet of what they'll be learning in the online class. There's a full curriculum. If you want more information, please go on our website, www.culturetree.co.uk. Again, www.culturetree.co.uk to sign up for our online classes for children. Now, let's get started. Shotiya! Benny! Shotiya! Benny! Ekabere. Ekabo boyi. Ekabobo yi! Ekabo boyi. Ekabobo yi! Ekabo boyi. Ekabobo yi! Ekabo boyi. Ekabobo yi! Eso ekabo boyi. Ekabobo yi! Ṣé dáadáa lẹ́wà. Ṣé dáadáa lẹ́wà. Ṣé dáadáa lẹ́wà. Ṣé dáadáa lẹ́wà. Ẹni adúpẹ́. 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 Àwa dáadáa. Àwa dáadáa. Adúpẹ́. Adúpẹ́. Àwa dáadáa. Àwa dáadáa. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. A ó gbádùn ara wa. A ń gbádùn ara wa. A ó gbádùn ara wa. A ń gbádùn ara wa. Pẹ̀lú ẹ̀kọ́. Pẹ̀lú ẹ̀kọ́. Orin. Orin. Àtẹ̀ré. Àtẹ̀ré. Pẹ̀lú ẹ̀kọ́. Pẹ̀lú ẹ̀kọ́. Orin. Orin. Àtẹ̀ré. Àtẹ̀ré. Ó yá, ẹ jẹ́ ká kọ́ ń sìn. Ẹ káàbọ̀ gbogbo yín, ṣé dáadáa lẹ́wà. Ẹ káàbọ̀ gbogbo yín, ṣé dáadáa lẹ́wà. Ẹ tún sọ ẹ káàbọ̀ gbogbo yín, ṣé dáadáa lẹ́wà. Ẹ káàbọ̀ gbogbo yín, ṣé dáadáa lẹ́wà. Sọ pé adúpẹ́. Adúpẹ́. Àwa dáadáa. Àwa dáadáa. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. A ó gbádùn ara wa. A ń gbádùn ara wa. Pẹ̀lú ẹ̀kọ́. Pẹ̀lú ẹ̀kọ́. Orin. Orin. Àtẹ̀ré. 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 Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Pàtẹ́wọ́ fúnra yín, ọmọ dáadáa. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Adúpẹ́. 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 Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Adúpẹ́. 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 Ẹ̀kọ́. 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 Orin. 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 Èrè. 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 Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ọmọ dáadáa. Nísìnyí mo fẹ́ kọ́ yín ní orin mọ̀ mí mọ̀ ẹ́. Pé
Mommy moe. Mommy moye. Mommy moe. Mommy moye. Mommy moe. Mommy moye. Ọmọ dáadáa. Mako. Orúkọ mi. Orúkọ mi. Pàmùrẹ́gẹ́jì. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi ni Gbémisọ́lá. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi ni Gbémisọ́lá. Pàmùrẹ́gẹ́jì. Mo wá láti Nàìjíríà. Pàmùrẹ́gẹ́jì. Ìrèkejì gègé. Pàmùrẹ́gẹ́jì. Ìrèkejì gègé. Pàmùrẹ́gẹ́jì. Okay, mo ìwọ́kọ́. Orúkọ mi. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi Keyemo. Pàmùrẹ́gẹ́jì. Mo wá láti Nàìjíríà. Pàmùrẹ́gẹ́jì. Ìrèkejì gègé. Pàmùrẹ́gẹ́jì. Ayé wọ́kọ́. Orúkọ mi. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi ni Kayolúwa. Pàmùrẹ́gẹ́jì. Mo wá láti Nàìjíríà. Pàmùrẹ́gẹ́jì. Ìrèkejì gègé. Pàmùrẹ́gẹ́jì. Ìrèkejì gègé. Pàmùrẹ́gẹ́jì. Ṣèǹjọ́ èjò. Pàmùrẹ́gẹ́jì. Ìrèkejì. Ẹ̀kọ́mọ́lẹ̀. Pàmùrẹ́gẹ́jì. Ìrèkejì gègé. Pàmùrẹ́gẹ́jì. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Orúkọ mi ni. Orúkọ ni mí. Orúkọ mi ni. Orúkọ mi ni. Orúkọ mi ni Gbémisọ́lá. Orúkọ mi ni Keyemo. Orúkọ mi ni Kayolúwa. Orúkọ mi ni. Ẹ sọ orúkọ yín. Orúkọ mi ni. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Mo wá láti Nàìjíríà. Mo wá láti Nàìjíríà. Mo wá láti Nàìjíríà. Mo wá láti Nàìjíríà. Ẹ sọ pẹ̀lú gbéraga. Mo wá láti Nàìjíríà. Mo wá láti Nàìjíríà. Mo wá láti Nàìjíríà. Wà nìyẹn. Pàtẹ́wọ́ fúnra yín. Nísìnyí mo fẹ́ kọ́ yín ní orin ìkíni nílẹ̀ Yorùbá. A máa máa kíyàn, which is the greeting song, orin ìkíni. Ẹ jí. Ẹ bá jí láàárọ̀. Ẹnà. Ẹnà. Ẹ kọrin. Tí n bá jí láàárọ̀. Ó yá kọ. Tí n bá jí láàárọ̀. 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 Màá kí màmá mi. Màá kí màmá mi. Màá kí bàbá mi. Màá kí bàbá mi. Màá kí màmá mi. Màá kí màmá mi. Màá kí bàbá mi. Màá kí bàbá mi. Tí n bá jí láàárọ̀. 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 Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí àbúrò mi. Màá kí àbúrò mi. Àbúrò mi. Àbúrò mi. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí àbúrò mi. Màá kí àbúrò mi. Ẹ ká yín kí ẹ̀gbọ́n ẹ. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí àbúrò mi. Màá kí àbúrò. Ẹ rántí. Màá kí kẹ́mọ ni ẹ̀gbọ́n. Keyemo. Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n. Káyọ̀lúwa ni àbúrò. Àbúrò. Ṣé iná ní ẹ̀gbọ́n àti àbúrò? Bẹ́ẹ̀ ni àbí? Ẹ̀gbọ́n rèé, àbúrò rèé. Màá kí ẹ̀gbọ́n mi. Màá kí àbúrò mi. Ẹni ká tún kọ́. Tí n bá jí láàárọ̀. Tí n bá jí láàárọ̀. Màá kí màmá mi. Màá kí bàbá
ẹ̀gbọ́n mi. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ káàárọ̀ àbúrò mi. Wà ní káàárọ̀ àbúrò mi. Káàárọ̀ àbúrò mi. Ẹ yá fún ní àdìmọ̀. Káàárọ̀ àbúrò mi. Káàárọ̀ àbúrò mi. Ó yẹ ẹ̀dìmọ́ra yín. Tó bá jẹ́ ọ̀sán, ẹni ẹ káàsán màmá mi. Ẹ káàsán màmá mi. Ẹ káàsán bàbá mi. Ẹ káàsán bàbá mi. Ẹ tún sọ ẹ káàsán màmá mi. Ẹ káàsán màmá mi. Ẹ kúnlẹ̀ ẹni ẹ káàsán bàbá mi. Ẹ káàsán bàbá mi. Tó bá jẹ́ pé ọkùnrin ẹ máa dọ̀bálẹ̀ ẹni ẹ káàsán màmá mi. Ẹ káàsán màmá mi. Ọkùnrin ẹ káàsán màmá mi. Ẹ káàsán màmá mi. Ẹ káàsán bàbá mi. Ẹ káàsán bàbá mi. Tó bá jẹ́ ìrọ̀lẹ́ ẹni ẹ kúrọ̀lẹ́ màmá mi. Ẹ kúrọ̀lẹ́ màmá mi. Ẹ kúrọ̀lẹ́ bàbá mi. Ẹ kúrọ̀lẹ́ bàbá mi. Ẹ tún sọ ẹ kúrọ̀lẹ́ màmá mi. Ẹ kúrọ̀lẹ́ màmá mi. Ẹ kúrọ̀lẹ́ bàbá mi. Ẹ kúrọ̀lẹ́ bàbá mi. Tó bá jẹ́ alẹ́ ni lẹ́yìn aago 7 ẹni ẹ káalẹ́ màmá mi. Ẹ káalẹ́ màmá mi. Ẹ káalẹ́ bàbá mi. Ẹ káalẹ́ bàbá mi. Ó yẹ tún sọ ẹ káalẹ́ màmá mi. Ẹ káalẹ́ màmá mi. Ẹ káalẹ́ bàbá mi. Ẹ káalẹ́ bàbá mi. Ẹ rántí pé tó bá jẹ́ àárọ̀ ẹni ẹ káàárọ̀. Ó yẹ tún sọ ẹ káàárọ̀. Tó bá jẹ́ ọ̀sán ẹni ẹ káàsán. ẹ káàsán. Ẹ káàsán. Tó bá jẹ́ ìrọ̀lẹ́ ẹni Ẹ kúrọ̀lẹ́. ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ wẹ́nu mi ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́. Tó bá jẹ́ alẹ́ lẹ́yìn aago 7 ẹni ẹ káalẹ́. Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ọmọ dáadáa. Tí pé ọmọ dáadáa ni mí. Ọmọ dáadáa ni mí. Ọmọ dáadáa ni mí. Ọmọ dáadáa ni mí. Ọmọ Ọmọ dáadáa dáadáa ni mí. ni mí. Ọmọ dáadáa ni mí. Nísìnyí mo fẹ́ kọ́ yín ní orin tí máa fi fọ ọwọ́ wa. Ṣé mo pé nísìnyí àrùn COVID-19 wà ń ta? Wọ́n dẹ̀ ní pé ká máa fọ ọwọ́ wa dáadáa torí pé ìmọ́tótó ṣe pàtàkì. Ṣé kí n kọ́ yín? Bẹ́ẹ̀ ni. Ṣé kí n kọ́ yín? Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ gbọ́ yes, mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ni. Ṣé kí n kọ́ yín? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ṣé kí n kọ́ yín? Ó yá. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi fọ ọwọ́ mi fọ ọwọ́ mi. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi. Pẹ̀lú ọṣẹ àti omi. Ẹ kọ́kọ́ pé náà ẹ kọ́kọ́ ṣe báyìí mo ṣe fọ ọwọ́ mi. Báyìí ni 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 mo ṣe fọ ọwọ́ mi. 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 Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi pẹ̀lú ọṣẹ àti omi. Pẹ̀lú ọṣẹ àti omi. Pẹ̀lú ọṣẹ àti omi. Pẹ̀lú ọṣẹ àti omi. Pẹ̀lú ọṣẹ. Pẹ̀lú ọṣẹ. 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 Àti ọtí. omi. Omi. Pẹ̀lú ọṣẹ àti omi. Pẹ̀lú ọṣẹ àti omi. Ẹ ká tó kọ. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi fọ ọwọ́ mi fọ ọwọ́ mi. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi pẹ̀lú ọṣẹ àti omi. Káyọ̀lá kọ́, ó yá kọ́. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi fọ ọwọ́ mi fọ ọwọ́ mi. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi pẹ̀lú ọṣẹ àti omi. Pẹ̀lú ọṣẹ àti omi. Kẹ́mi yẹ́wò ìwọ náà kọ́. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi fọ ọwọ́ mi fọ ọwọ́ mi. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi pẹ̀lú ọṣẹ àti omi. Ṣé iná máa kọ́? Ó yẹ kọ́. Báyìí ni mo ṣe fọ ọwọ́ mi fọ
omi. Omi. Mo ń fọ ọwọ́ mi. Mo ń fọ ọwọ́ mi. Pẹ̀lú ọṣẹ àti omi. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Kẹ́ máa fọwọ́ yín gbogbo ìgbà, ṣé gbọ́? Kẹ́ fọwọ́ yín gbogbo ìgbà, kẹ́ fọ dáadáa. Kẹ́ fọ ìka ọwọ́ yín, kẹ́ fọ gbogbo ọwọ́ yín. Ṣé ti gbọ́? Bẹ́ẹ̀ni. Ṣé ti gbọ́? Bẹ́ẹ̀ni. Ọmọ dáadáa. Nísìn, mo fẹ́ kọ́ yín ní orin alúfábẹ́ẹ̀tì Yorùbá. Ṣé Bẹ́ẹ̀ni. Ìwé alúfábẹ́ẹ̀tì. Alifábẹ́ẹ̀tì. Alúfábẹ́ẹ̀tì. Alifábẹ́ẹ̀tì. Yorùbá. Yorùbá. Tí ká kọ́ yín. A. B. B. D. D. E. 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 F. F. G. G. A. B. B. D. D. E. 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 F. G. G. Ẹ̀kọ́ A, B, D, E, F, G. Ẹ̀kọ́ A, B, D, E, F, G. Ẹ̀kọ́ A, B, D, E, F, G. Méje ni wọ́n. A, B, D, E, F, G. Ẹ tún kọ A, B, D, E, F, G. Gbi, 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 gbi. Hi, I, G, ki, li, mi. Gbi, gbi, say gbi, gbi. Hi, I, G, ki, li, mi. Ni, o, o. Ni, o, o. Ẹ̀la ẹnu yín. Ni, o, o. Ni, o, o. Pí. Ṣe pí. Ẹ fi gbogbo ara yín pé. Pí. Rí. Sí. Pí, rí, sí. Ṣí. Tí. U. Ṣí. Ṣe ń pè. Ṣí. Tí. U. Wí. Yí. Wí. Yí. Yí. Mo ti mọ̀. Abidi. Ṣó máa bá mi kọrin. Kọrin. Ṣó ti yẹ ká tún kọ? Ó yẹ kí n ṣe mọ̀ ń sìn. Ṣé o kọ́? Bẹ́ẹ̀ni. Ó mọ̀. Ẹ ká kọ́. Ẹ̀yin náà ó mọ̀. Ṣé mọ̀? Mo pẹ̀ mọ̀. Ó yẹ ká kọ́. Abidi. Gbi. Ẹ wọ́n ti gbi. Gbi. Hi, I, G, ki, li, mi. Ni, o, o. Pí, rí, sí. Ṣí, tí, u. Wí, yí. Mo ti mọ̀. Abidi. Ṣó máa bá mi kọrin. Ṣé ti mọ̀? Ṣé wọ́n mọ̀? Ẹ wá kọ fún wa. Ẹ yá kọ. Ẹ pàtẹ́wọ́ fọ́mọ mi. Pàtẹ́wọ́ fún ẹ̀wọ̀n náà wá kọ sí ẹ. A, B, D, E, F, G, B, H,
Bi hi i ki ki li mi ni o o pi wi si shi di u wi mo ti mo abidi shoma ba mi kori. Ẹ pàtẹ́wọ́ fún. Pàtẹ́wọ́ fún rẹ̀. Lékè mi náà kọ́ tèmi náà, mi náà mọ̀ ọkọ̀. Lékè ń kọ́. Abidi efigi. Èmi ló fẹ́ kọ́ tèmi, ó ti kọ́ tì. Lékè mi kọ́ tèmi, ó ti gbọ́. Abidi efigi. Gbi hi i ji ki li mi. Ni o o pi ri si. Shi ti u wi yi. Mo ti mo abidi. Shoma ba mi kori. Shoma ba mi kori. Shoma ba mi kori. Ẹ máa mọ̀ ṣe ti gbọ́ kẹ́ kọ́ dáadáa kẹ́ máa wo fídíò yìí kẹ́ tún máa wò ó kẹ́ tún kọ́ ṣe ti gbọ́ Bẹ́ẹ̀ni. ẹ pàtẹ́wọ́ fúnra yín. Nísìn mo fẹ́ kọ́ yín ní àwọn alifábẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ṣe máa pè é pẹ̀lú phonics. Ṣó ti yá? Bẹ́ẹ̀ni. Sọ pé a àjà Ajá. a àjà b bàtà orí nǹkan tí mo mọ̀ bàtà mi á dún kókó àwọn tí orí yẹn màá kọ́ yín tó bá yá b bàtà d dòdò ṣe fẹ́ràn dòdò bẹ́ẹ̀ ni ṣe fẹ́ràn dòdò èmi náà fẹ́ràn dòdò ṣe pé bẹ́ẹ̀ ni d dòdò etí kí ló ń fi etí ṣe wọ́n fi ń gbọ́rọ̀ a fi etí gbọ́rọ̀ etí etí ẹnu fìlà ṣe ní fìlà ń bí báyìí ní fìlà ń bí báyìí fìlà ṣe ní fìlà ṣe ní fìlà ṣe ní fìlà èmi náà ní fìlà ṣe ní fìlà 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 gèlè skẹ́ńtẹ́lẹ́ gígèlè. Nísìnyí mo máa kọ́ yín ní orin tí a máa fi ń parí Yorùbá Stars. Ṣó ti yá? Ṣó ti yá? Àti ṣetán. Ẹ̀kọ́ àti ṣetán. Mi ò gbọ́ ẹ sọ àti ṣetán. Mo gbádùn ara mi. Mo gbádùn ara mi. Ṣé gbádùn ara yín. Ṣé gbádùn ara yín. Ẹni agbádùn ara wa. Agbára ẹ̀. A ní agbádùn ara wa. Ẹjọ́ agbádùn ara wa. Ẹ jẹ́ ká lọ sinmi. Ẹ
lẹ́nìí? O kọ́ orin ìgbà tí wọ́n fi ń fọwọ́ wa. Ṣé o rántí? Báwo ló ṣe ń kọ́? Báyìí. Báyìí mo ṣe fọ́ ọwọ́ mi. Báyìí ni mo ṣe ń fọ́ ọwọ́ mi. Ṣé yìí náà rántí? Ẹ máa ń wọ́n ti pé kẹ́ máa fọwọ́ yín. Atukọ̀ yín ní orin mọ̀mí mọ̀ ẹ́. Ṣé wọ́n ti rí mọ̀mí mọ̀ ẹ́? Mọ̀mí mọ̀ ẹ́. Mọ̀mí mọ̀ ẹ́. Báwo ni ẹ ṣe lọ? Ṣé rántí? Orin mọ̀mí mọ̀ ẹ́. Orúkọ mi. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi ni. Kẹ̀yẹ́mọ́. Pàmùrẹ́gẹ́jì. Orúkọ mi ni. Kàyé Olúwa. Pàmùrẹ́gẹ́jì. Láti Nàìjíríà. Pàmùrẹ́gẹ́jì. Ìrẹ́gẹ́jì. Ìrẹ́gẹ́jì. Gẹ́gẹ́. Pàmùrẹ́gẹ́jì. Pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ṣe dáadáa lẹ́nìí. Ẹ ṣe dáadáa lẹ́nìí. Ọmọ tẹ́lá ní gbogbo yín. Join us again tomorrow for another live streaming of Yoruba Star. Another live streaming of Yoruba Star. Ó dàbọ̀, see you tomorrow. Àrí lọ́la, ó dàbọ̀, ẹ ṣé, ó dàbọ̀. Ọmọ ti lọ. Ó dàbọ̀.